Gono go metonde, elewo kayebe yebe akalamago metonde, elewo galala. Eyin leni ki gono go ko wa jabo keba o le ba fe, eyin na leni ka kalamago ko wa jabo keba o le ba da, keba o fe keba o da leni o. Ati mu gba nla bo yi wa, iba koda iba seda leni, iba omode ilu iba gbagba. Oba to mami, oba to mami, oba to ni nte ni ka odi, oba to mo nte ni ka omo, kabiyesi alaafin ajoba. Omimi to mi gbogbo agbaye tete. Kolade Alabi lo nki gbogbo le o, omo oba lode osogbo, oga oga, akomo lede odu akaabo. Kilo na Abayo la pe eto yi, mo ki gbogbo yin bi kibi ti atemu eto yi ba fe de. Ati gbogbo bi kibi te ba ti n wo mi, te n gbo mi. Eto yi o se pataki fun gbogbo wa duka duka anfani wa ninu eto yi o be se ngbo mi be se nwo mi kin to so nti mo fe so yi gbogbo abiamo to nwo mi leni oju yin o ni fo gbogbo eyin abiamo to nwo mi te gbo nti mo nso yi isu ama yo jina fun gbogbo yin je e koko ba mi pin eto yi e pin logun logun e pin logbon logbon e pin de gbogbo bi to ba ye ke pin de kale keko ninu nte fe gbo lenu mi ninu eto ona Abayo te nwo yi epin dele epin doko epin deyin odi epin dona jeje itumo yen na ni wipe e ba mi share eto yi ko de gbogbo bi to ba ye ko de o ke le keko ke le ko gbo nbe anfani to wa ninu nte fe gbo yi anfani ti nbe nbe po idi niyan ti mo fi ni gbogbo yin ejo e mo ba mi share eto na ona Abayo enti mo wa fe so yi bi o ba kan e ti o kan yin ti o kan mi mo fe ke mo bi pe o le kan eni to sumo yin gbangbo bi o ba tun wa kan eni to sumo yin gbangbo o le kan eni to je pe ona jejin lo wa to mo yin idi niyan ti gbogbo wa nlati gbo nti mo fe so yi oju gbogbo yin o ni fo be se nwo mi yi ona Abayo le to yi leko si mo ki gbogbo yin ka bo safin eto yi Kolade Alabi lo nki gbogbo le kini eto yi wa fun gan ona Abayo on to wa fun na ni wipe opolopo awon eyan logun aye nda laamu opolopo ni takuti aye ti mu lowo to ti mu lese opolopo lo ja wipe panpe aye ti mu won ko wa sibi ti won o ti de won ti damu damu bi won se nlo le alawo ni won nlo le wole ni won nlo sile onisegun opolopo awon eyan lo ti fi won se janjan sibe sibe ogun to nja awon eyan o lo nkan to nse won ko ku o nibe ki wa lo na Abayo idi ti a fi gbe eto ikale niyan o iwo wo ni nkan kan se to je pe o ti lo sile iwosan o ti lo hospital gbogbo ayewo aye eniyan ti se won ni o si nkan kan ti nse o de ti lo sotun o ti lo sose idi ta fi sagbekale eto yi ni mo bo awa o ba ewa won agbomola awa ko awa na o wa kebo si pe awon agbomola aye wipe egba wa o nkan bayi bayi o nse enikan bayi bayi nibi to wa eni to mo te yi ko mo ti bi eni to mo tohun ko mo te yi onikaluku wa pa ogbon po ajo mi we dagba mo jogbo lati fi toju eni be awon wo la npe lagbomola babalawo wa ninu won onisegun o wa ninu won afa wa ninu won wole wa ninu won koda dokita onimo segun oyinbo o wa ninu won awon lagbomola agbomola mi wa to je pe ona jeje lo ti n wo wa to ti n gbo wa to je pe nkan to n se yen oun wa logun e lowo yo wa mo pe wa pe mo ba mi gbe bo nti mo fi le wo san mo ni lowo oun ti mo fi le toju e o wa lowo mi awon lagbomola na ta n so awako to ba wa je agbomola to n wo eto yi o lanfani lati pe mi leyin eto yi number to fi le pe mi o wa loju ate eto yi to n yi lo o wa pe mi wi pe eni te gbe wa yen o atokun mo le toju e eni te gbe wa yen o mo le wo san mo le gbala ona Abayo le to yi o eni kan be laafin eto yi mi o fe foju onitohun han omo gbajumo ni mi o fe da ko onitohun eni ti gbogbo olumo ni ko sibi ti o ti de tan won ti mewe jagba won ti fi mo jogbo won ti damu lo si gbogbo bi to ye ki won lo wipe omo wa yi nkan bayi ni nse onikaluku ti gbiyanju o ti sun won
igba ti won wa sun gangana ni won fi wa da fin eto yi ona Abayo wipe egba wa o eni na nbe nbe odo la ngba ni o kawe o jade university kini nkan tin se omo to ti le logun odun ko mo jale o le ta wa nso yi ki se o le gbebon gbebon o le temi nso yi ki se o le gunbe gunbe o le temi nso yi ki se o le gungo gungo o le temi nso yi ki se o le dana dana ko gboko ko fole onile eni kini nji ha aye toto mojuba aye nbe o eyan wa baba e gbajumo iya e gbajumo to ba lo sibi ti won tin taja e teyan le mbo npe ni supermarket bi ko jibisiki to ba wa nibi ti won tin tabata bi ko je kan ninu bata won te ba gbo gbogbo awon nkan tin ji on ti o ni tumo ni a ma ji ago owo ati be be lo ai mo ye bi ti won ti mu ti won ti fe pa igba ti won ba wa wadi ni won ba omo lagbaja leleyi eni to ji nkan bayi to gbe odidi moto jeep wa sibi to ti jale to te ji nkan ti o ni tumo o ye ka ti mo wipe on to nse yi on ko ise aye won fi se ni aye o ni so wa dida kuda gbugbu abi amo to nwo mi ninu ile won o ni fomo yin damu yin o ti e se kan to gbe dogba ewon igba ti won wa wadi wipe kin lo ji won ni ah nkan bayi lo ji eni to podidi oko wa gbe won ni won fi le ko ma lo aye nbe o eyan wa o nbe legbe mi nbe mi o fe foju e han mi o se fe da ko e mo wa nfi akoko yi pe gbogbo eyin agbomo laye tin wo mi nibi kibi te ba tin wo mi ile le wa ni abilode babalawo ni eni abonisegun afa ni eni abiwole enikan ni yi o onjale o ti ni yawo ti bimo ti wa njale ta lo wa fole se e mo wa gbagbe pe gbogbo ogun ti ba njani na ko lo je pe won fi n se eyan omi nbe to je pe afowo fa eni ni gbogbo mo le goke iwo nikan o nfe kemi iwo nikan lo nfe saudato iwo nikan lo nfe bola iwo yi nikan na lo tun fe fun layo gbogbo won lo wa nfi lokan bale wi pe I love you mo ni fe ma fe omi ati etun ma ko fun e ninu won oko mi o ko ni le fe lomi mo o ti fi lokan bale nigbeyin gbeyin o wa jaju le olose mo o disappoint e bi asa won ilebo kini kan wa leyin nkan omo to jale yi njo mo boya elemi okunkun ni omo to jakule yi to wu e ti obinu o ti sunkun sunkun o ti su o wa fa ese ko to olohun ah njo mo boya je ni njo mo boya mo nu omi ni so mo bi ti won ti mu ejo ede agba ko to kan yi wahala to wa yi ogun to nja yi nbo lomo to ti wa nbo lomo to ti fese kun bongo boju eyin wo kini mo ti se ta ni mo se semi ni mo se ni abi eyan lo semi ibi kibi logun ti le wa okan ni ye o onjale ni lojojumo bi ko gba lo bosa bi ko gbesu bi ko gbe biscuit awon obi e ti nawo nawo eyin agbomo la na da edide so le wo so le toju e ibi kibi to ba wa to tin wo eto yi ona Abayo number to nyi ni abi ate eto yi o le pe ko wa so fun mi wi pe Mr. Kolade Alabi mo le toju ogbe ni ohun o aye o ni so wa le dakoda awon taye tesile o ko ni mu mi o ewo e ko ni mama mi o ewo o ah ko ni moko mi o ami e ko ni muyawo mi o ami ah I love you, ko ni mu mi o Kolade. Kajabo ti je Kolade Alabi lo nki gbogbo le o omo balode osogbo oga oga akomalede odua a to ma pade ninu akotun eto mi ona Abayo.